bisimilahi àṣìṣe òkọgbọ́n ó fẹ́ jẹ wọ́tàmẹ́lẹ̀ ló bá jábọ́ ló bá tó mọ́ ó yá jẹ́ sọ́nù lè ṣúbà wọnú rẹ̀ káà máa sọ́nù jàre lọ fún ẹlòmíì kó jẹ tó ń ti dọ̀tí ara rẹ̀ ló bá dìde ó dọ̀dọ̀ yakọ gbàgbà mọ́mí ó yẹ gbà rárá ẹ kọ́kọ́ kìsì mi náà tó gbà tí ó mọ̀ pé ní tí ò dá ló fẹ́ fún ló bá gbà ǹjẹ́ kó jẹ́ ìyẹn wá ronú pé má jẹ́ ń jẹ́ ọmọ mi ò tí ì jẹun yẹn lọ fọmọ mi ó dìgbà my son má jẹ́ kìsì mi náà gbàgà ó yẹ gbà jẹ ẹ wo ẹnìkan ló ṣàìdá ni wọ́n ń lọ ọmọ jẹ ti jẹ ọmọ tèmi náà ò tí ì jẹun lọ fún ó yá gbà junior jùsẹ́nu rárá kọ́ kìsì mi náà ló bá kìsì ẹ ẹnìkan tó dá láìda ògùn wa dá láìda ló bá gbà ọmọ gbé ìyá mi ò tí ì jẹun ọmọ yẹn wá padà sọ́dọ̀ ìyá rẹ̀ ó yẹ ìyanu mọ́mì ìgbìrì gbà ló bá jù sí àrí lẹ́nu ẹ̀rí kò tó dẹ́lẹ̀ fọ́mọlà kejì òun ló padà jábẹ̀ ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó gbẹ́ kòtò ìbànújẹ́ fún wa tó ní ká jábẹ̀ òní ó ṣubú síbẹ̀ àwọn òní ṣubú síbẹ̀ o gbogbo ọ̀nà tọ́ta gbà dáná èmi ò ní kí náà ó má jò gbogbo náà tọ́ta bá wá dáná tí bá ti ń jò ọlọ́mọdé jò lè wa lórí kó má jò lọ́ta lórí gbogbo iná àgbákò tọ́ta wá ń dá àwọn iná fìtínà tọ́ta wá ń dá gbogbo iná wàhálà tọ́ta wá ń dá ọlọ́run má ṣe jòjò léwa lórí o ọlọ́run dákun jẹ́ òjò lọ́ta lórí wọ́n náà mọ̀ ṣíà rẹ̀ sẹ́lómìnà kún lè kọ́gbọ́n àfáàjẹ́ jẹ́ àgbà ló kọ́ mi o salamu alaykum.